akudu de asiko wa tonisha la oruko mi pada dr nisha la na ni number mi lo la wo ni oju screen yi ki olohun ko sanu wa eleyi ti a sese bere yi fun fans wa ni gbogbo awon bi tan post si fu wa pe ka le ma jafani e gbogbo wa na lati wa lori awon page yen kakiri ko olohun ko sanu eni kokan wa ati se part 1 part 2 part 3 ohun na leleyi eleyi na ni aworo ti o daju aworo to daju yi ko seni ti o le lo aworo yi ni awon small scale business kon se awon large scale kon se bi school boya bi hotel kon se ru awon kan be yen o awon to le lo lawon na awon to ntaja bi shop kan shop meji kuda awon to nta bi wholesales to nsoja to tobi pupo won le lo aworo yi aworo yi daju de bi pe nijo to ba ti se aworo yi laarin ojo meta ise abere sin peak ni bi taworo yi dade o ni fe kuro ni bi to ba tin loru aworo yi o amo ba mi gbianju e wa dupe fọlọhun sausage fruit o na lo fe ba mi wa ti a mo si eso pandoro eso pandoro yi a ma da bi isu to ma gun gbogbo wa la mo sausage fruit no pe ba mi pa eso pandoro yi ni pansa iyen ni pe ba mi gi ori e gege ba se ma gi osan lori ba mi ge to ba ti ge ton yi to tobi yen to gun wa le yen ba mi ho inu e ko ba mi fi nkan ha inu e o le lati ha tori a ma da bi net bi ase bi okun ninu e se ma ri to ba ti ya inu e yen dada ba mi wa ye pe ori akitan ti on da akitan si dada ti on da ideti si dada ye pe ori akitan to tobi to gba yi ba mi wa die ko ba mi bu si inu e so mo ko ti ko inu e kuro o ti ko danu ni o pa ni pansa ni yen o ko gbogbo ifun en ifunnu e o ko kuro o ti ko yen ko ri akitan to gba yi dada to tobi dada o ti ba mi ko tele ba mi wa ye pe aarin oja ye pe oja to tobi dada to je pe won o le se ki won ma na le de ba mi bu die nibe ba mi tubu yen na si to ba ti bu mejeji si kokoro kan wa tan pe ni kokoro awurebe kokoro awurebe yi a ma ni ile ile awurebe yi ba mi lo sibe gbogbo to ba won ko ba le awurebe ye pe ile awurebe die ye pe ile awurebe die to ba mi bu yen na si to n ja si pe o fe bu ye pe meta sinu pandoro yen leyin to ba ti bu ye pe ile awurebe yen si ton wa ba mi mu iye obe die ba mi bu si to ba ti bu si ton ba mi sadua si dada ba mi toro n to n fe bo se fe ko ja se ma ya bo se fe ko ba ma gbe awon iyan nla nla wa ba mi sadua yen si to ba ti se ton ba mi fi pase de pada iyen nkan to ge lori ebi osan yen o ba mi de pada ton ba mi gbe ile ninu shobu e ko ba je ninu shobu ko ba je ta ko ba je nuna ko ba je ikule ko ba je nuna gba ti shobu e wa ba mi gbe ile nibe to ba ti gbe ile nibe ton ba mi da epo igo kan adigbo meji ba mi da sinu koto yen ko mu dada tepo ibapo nibe wa wa ba mi gbe pandoro yi lori iduro to wa yen na ni wa ba mi gbe bi isu sinu epo yen o le fokuta die die dimu legbe ko ma ba subu wa ba mi tu sado agun to ba fe si wa ba mi da yepe ba mi dabo lori to ba dabo ti epo yi ba yo sita ninu yepe yen ko ni mini ti o ba wa yo na to epe po die lo da si o dara to ba ti setan ba mi da yepe bo pada to ba le leta si bele to ba le re ibere gbogbo n to ba wa nbe tele to ba fe se sibe se sibe pelu ogun olohun laarin ojo meta sojo marun wa pepin wa bere si ni gbigba adua o ja bere si ni ya awon eyan bere si patronize iwo na wọ́n bẹ̀rẹ̀ sí ń rajà lọ́wọ́ ẹ̀ tó tó ńlá lọ́wọ́ àwọ̀rò tó dájú ni ẹ bá mi gbìyànjú ẹ̀ a máa bá a.